I said you should command that thing. You have to command it. When he says some people have a very low voice, don't practice your low voice right now. Post it up, you vocalized. Now they said they have opened the door. Yes, ma'am. 27 woman. Another step. When you open that door and you walk majestically, it is very, very possible that your enemy saw you. It is very possible. And it is left to you at this moment to just take control of the situation. Right now, I'm going to sing one song. I'm begging you in the name of Jesus. Not your physical door, but the spiritual door. The spiritual door. Before you can go, Olori kan so fun mi. Only I enter into the house of songs with my Bible. Holy Spirit, go with me. It is by the power of God that you can enter that door. When you enter that door, and that door leads to your mercy ground. And who are you going to meet at that mercy? He that has a clean and a what? Am I just on our chair? Don't let us be deceived. You can open any door. You can do everything. But before we sing this song, I'm begging you. Like the Spirit of the Lord told me. Before you can open or enter that place. Don't pray because of your enemy. Pray for mercy. When the mercy begins to happen, you will be asking what I'm saying. Because we don't follow this thing, because we just walking. You say the prophet, because you are not afraid. You have to be on your knees. When you are coming through the door of the church,
When you come through that door, you will bow down. Because God Almighty is still on his throne. You are coming before the throne of the Lord. You didn't come because of my sister is there and going. You come from your own mercy so that you can get your own salvation. Because of this, I want you to please clear your mind. Because the Spirit told me to tell this people. He said, please, if you have any little thing against anybody, it may be here, it may be somewhere else. You have to stand as your home, and you have to stand as yourself. Because it is not that because you are alive, and you can do, and you can undo. What is your woman's salvation? It's another draw. Because I have to warn you, because before you enter this massive, you have to do some things. Clear your mind. You have to clear your mind. And do you ever me call me? Let us help you sing. If you are no leje, where are no safe for me? There is mercy for me. Allah only knows you. God can be patient. Fair enough to share this. Me, you will sing. You will sing this song. How can you? Because the Lord. It's merciful. Allah, dear Lord, Allah, no. Ibu anu oleje. Keep of mercy. 264. Ibu anu oleje. You got him 264. Oh. Because of this, you have grudge with your neighbor. It's not possible. I bring the mercy of God. As God live it. Oh,
to. Right now. Why? I want you to ask for that mercy. Well, thank you before. I don't know. Mercy is a gift. It's the forgiveness of crime. Oh, see, Ọba tó ń ṣílẹ̀kùn àánú tí ẹ̀kọ́ kò lè tì. Àlá
ẹ̀kọ́ ọ̀fà àpapọ̀dà ọlọ́run ayérayé. Ọba tó ní gbogbo agbára ni ọwọ́ àpèjúmọ̀ hùlà. Ìwọ làwọ̀ pé ọba tó ní àánú lọ́wọ́. Ìjẹ́ mo tọrọ fún bèbè ọlọ́run àánú o. Ọba tó ń fi àánú gbọ́ sàwọn tirẹ̀. Mo tọrọ fún bèbè ní orúkọ Jésù àánú tó fi yí wọn sáméjì ó padà lẹ́yìn rẹ̀. Ó ní ọ̀tọ̀ ni kéèyàn gbà àánú. Ó ní ọ̀tọ̀ ni kéèyàn ṣe àánú. Ó ní ọ̀tọ̀ ni kéèyàn rí àánú gbà lọ́dọ̀ lọ. Ẹ̀mí mímọ́ àdàbò di ọrún o. Ẹ̀yin mọ̀lẹ́kà tó ń bèrè àánú kò ẹ̀dá. Nígbà tí ààrùn tẹ́lẹ̀, ọlọ́run ayérayé. Ṣèbọ́ fi yé mi rí pé níbi tí bá ti lómi afọ́jú jókòó sí, òní níbẹ̀ ni àánú wa rí. Nígbà tí Jésù ń kọjá lọ, ó ṣe jẹ́ pé ẹni tí kò lè ríran. Ohùn ló gbọ́. Ohùn tó gbọ́. Ó ní tẹ́lẹ̀ni tó ń kọjá ní aginjù yìí. Wọ́n ní Jésù Kristì máa ní. Ó gbọ́ ohùn. Ohùn ló gbọ́. Ó gbọ́ ohùn rárá. Wọ́n ní Jésù Kristì ọmọ Ọlọ́run ọmọ Dáfídì. Ó ní ṣàánú fún mi. Jehovah Nisi. Ọlọ́run gbogbo tó lè ṣohun gbogbo. Ọba tó ní kọ́kọ́rọ́ àánú lọ́wọ́ ẹ̀mí bẹ̀ ọ́. Àwọn dúró gẹ́gẹ́ bí Bẹ́tílẹ́mì afọ́jú rẹ̀. Torí Jésù. Nítorí pé ijó yẹn ni àyẹ̀wò àánú ṣí sílẹ̀ fún. Ọlọ́run ayérayé àwọn akẹ́kọ̀ọ́ ọlọ́run ọlọ́run ọmọ ọba ní Jésù ọmọ Dáfídì. Olúwa ṣe àánú fún wa. Ọlọ́run tí kò wá mutí. Ọlọ́run tí kò wò tí.
rẹ, nítorí náà èyí sí tó bẹ nínú ẹ̀jẹ̀ rẹ, nítorí náà èyí sí ṣe agbára tó ń bẹ nínú agbára tó ń jọ agbára ilé lọ tó ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ, ní ọdún Jésù Olúwa rọ̀jò àdúgbò lórí Jésù. Ọbẹ̀ rí ó ní aládùúrà ló lè rojú rí Ọlọ́run. Àdúrà làwà gbà, àdúrà làwà mọ̀ gbà, àdúrà náà la fi ń gbàre. Àwa kọ́ra bèrè Ọlọ́run lágbára ńlá o, ní ìsàtọ́kù kí n ti ṣe àjọ̀dún bá wa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló àṣàánú fún, ó ní ọ̀pọ̀lọpọ̀ ló àlànà ayọ̀ fún, ó dúró ọ̀yẹ̀ àtẹ́gbẹ́ra. Ṣé kó o fi yẹ́ mi nínú ìwé mímọ́? O ní níbi tí ì ti ṣe pé aṣẹ́wó ni kò tiẹ̀ lérò pé ìjọ mi ni bàlá yóò mú wá. Ṣèbí àwọn àyànfẹ́ ló gbà wọlé, ò bójú wà á rú, ó fi wò ó, ó sì fi wo gbogbo àwọn òbí rẹ̀. O ní níjọ mi ni bàlá ló wọlé tó wá. Èmi bẹ́ ọlọ́run àánú o, ọba tí ń fi àánú wá ni rí, ní orúkọ Jésù Olúwa wá wá rí Ọlọ́run. Jésù Ọlọ́run alágbára. Kábíyèsí. Àánú rẹ nìkan ló lè yẹ wá. Bẹ́ẹ̀ni Olúwa. Bí Pọ́ọ̀lù pè, báwo ló ń gbọ́ni àìsí gbogbo rẹ̀ asánjásí. Ọlọ́run alágbára ká lè rí àánú gbàlá ṣe tọ̀ wá. Ká lè rí àánú gbàlá ṣe rí sí ọ. Olúwa Ọlọ́run alágbára, àánú tó yẹ wá, àánú tó yẹ ògo rẹ, àánú tó fi bọ́ tirẹ, àánú tó fi tọ́jú ara wa, tó fi wà láyé, tó fi wà láàyè. Táàkùn ní fi tọrọ jẹ, táàní fi tọrọ mu, táàní fi rà ní dànù. Ní orúkọ Jésù Olúwa rẹ̀ ó léwá lórí. Kábíyèsí. Ọlọ́run alágbára. Kábíyèsí. Olúwa alágbára o. Àti parúgbóngbó lábẹ́ ìṣẹ̀lẹ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ni Olúwa. Àti fọwọ́ Ọlọ́run àánú. Bẹ́ẹ̀ni Olúwa. Àti wọlé níbi tí ìfẹ́ àánú wà Ọlọ́run. Olúwa tẹríba àpèjúwe wúlà. Àjúwà sàjúwà ẹ̀ka jùwà. Olórí ohun gbogbo ọ̀run. Nítorí pé onítìlẹ̀kùn àánú bá ṣí sílẹ̀, òní eré àánú Olúwa yóò máa tàn wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ọlọ́run alágbára o. Àánú tarí bẹ̀ Ọlọ́run ìyàtágbẹ́rẹ́jọ́ máa tẹ̀lé wa lọ. Olú àánú tarí bẹ̀ jẹ́ kó máa gbá wa lọ. Àánú tarí bẹ̀ jẹ́ kó jẹ́jẹ́ mọ́nú fún wa. Olú ọmọ jẹ́ fẹ̀ yí ṣàṣẹ mọ́ Ọlọ́run. Ní ọdún tó ń bọ̀ ọdún ọjọ́ ẹjẹ́ wa gbára àánú rẹ̀. Ní ọdún tó ń bọ̀ ọdún ọjọ́ ẹjẹ́ gbára àánú rẹ̀ Ọlọ́run. Ní orúkọ Jésù jẹ́ kó máa jẹ́ wa gbára àánú rẹ̀. Ó máa dìde lórí ẹsẹ̀ rẹ, àkótán ni. Nítorí pé wọ́n ní lẹ́yìn tá a bá gbàdúrà tán máa ń ṣe àmì. Nítorí pé tá a bá wá ṣe àmì yẹn, ó mọ kọ́ta máa rí. Àgbọ́dọ̀ rí àmì. When we say this amen, we have to see sign. You don't rap babalistic hallelujah that we are all over the place. When you saw this hallelujah all over this place. And you don't commandalistic hallelujah. O de lati pa ase lori hallelujah yi. O ti pa ase hallelujah. Lori hallelujah to ni ase ninu ni. Nigba to wa tele kesa wa se emelistic hallelujah. At the third time you will say. Nítorí pé o láti dé ní adé. Because you have to crown it. O láti dé adé mú orin tí ṣe ògbà yẹn. You have to crown it. Òun ló pè ní emelistic hallelujah. That is what they call emelistic hallelujah. Wàá wá kí hallelujah yẹn wàá ṣe hallelujah. You will start this hallelujah for me. Tó wá ṣe hallelujah òun dé ní adé ni. When you start this hallelujah. Nítorí pé ìlẹ̀kùn tá a bá ti pè. Because the daughter will shut up. Káyọ̀ bá lọ́lẹ̀ lọ ṣe ó máa làágùn. So walk and open the door. Nítorí pé ìwọ̀n sílẹ̀ fàánù rẹ̀. When you open the door. O wọlé sọ bàbá rẹ lọ. You enter the door. Bàbá rẹ gbọ́ àdúrà rẹ. Nítorí pé ṣe àánú fún ọ. Because of what I am going to do. Wọlé àánú rẹ̀ yìí ti ṣe ọ̀pẹ lẹ́yìn ìlú lọ́jọ́ bẹ́ẹ̀ o. Nítorí pé tó o bá tilẹ̀ fi rẹ gbà. Whenever you stop. Wọ́n fi mọ lójú ni kó má lè ráyè tì rẹ mọ́. Nítorí pé ilẹ̀ ìfàánú tó ṣe fún ọ. Because the door was open. Tó orí gbà because you receive your tí rẹ̀. You receive your tí. O wọ sọ fún pé àánú yóò yẹ mo ti tì í gbà. This mercy has closed it. Wí pé wo mo ti rí àánú ti gbà. You don't carry it, it is mine. Nítorí pé ọ̀kẹ́ lẹ́yìn ní ti ń bá ní dẹ́kun orin. Because all the people. Wọ́n sọ fún pé àánú tí mo rí bẹ̀ ní wá dé ní adé.
the ambassador that I'm saying. What's that? She's been in order. Mo fẹ́ jẹ́ kó lo irú orí electronic yẹn kó lo. I want you to use that method. When you sound someone back, when you say, yay, I can't hear you no more. Bẹ́ẹ̀ni wá ṣe ṣe sìn. Nítorí pọ̀ tẹ́lẹ̀ ìlú wọn pọ̀ torí pọ̀ kiri létí. Èmi dúró lórí Kristo àpáta ayérayé mi. Nítorí pé iṣẹ́ tó bá ràn mí lèmi máa jẹ́. Èmi ò ṣẹ̀ṣẹ̀ fún fún ọ. Bẹ́ẹ̀ni lò fi pẹ̀tù fún ọ. Ṣùgbọ́n mo mú ìdáàánú wá bẹ́ ọ. Nítorí pé ìdáàánú máa wà. Èyí ni ṣílò ti rẹ. Ọ tẹ̀lé dípò tó bọ̀ tà. Bọ́ ò bá tẹ̀lé dí tí ọ bá ọ. Nítorí pé tó bá rí ọkú náà ṣọ. Tó bá tún fọ̀ sẹ́yìn. Ó tún di another first class 1997. You are reversing back. Nítorí pé mo ti ẹ̀ máa ṣe rí bẹ́ẹ̀ jẹ́ kìlọ̀ fún ọ dáadáa. You have to understand. Mo fẹ́ jẹ́ kó o understand mo tún ṣe ń sọ ọ́ bẹ́ẹ̀ ni ṣe ń sọ ọ́ fún mi. Nítorí pé tó o bá ti ilẹ̀kùn yẹn gbà, ó lè níwọ̀n èmi ò kí ẹ̀. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí ti parí iṣẹ́ tó fẹ́ ṣe. Mo fẹ́ jẹ́ kó o ṣe hallelujah yẹn kó o tilẹ̀kùn yẹn mú ọ̀tá rẹ̀ gbà. Kó o jọ rí